orí ni kì máa ṣe ènìyàn ló fi gbé ẹ pamọ́ fáwọn ọ̀tá o láti dáàbò bò ẹ lọ́wọ́ ewu. Sunday ọmọ Adéyẹmọ Májàsọ́lá Ìgbòho nítorí wípé kẹ́mi ẹ lè gùn lọ́ba fi ẹ́ tàfà sókèrè òun pa ọmọ tó ṣókùnkùn sọmọ ènìyàn kedere lórí gbangba lójú Olúwa kílẹ̀ wí. Akọni tó ń forí jágbó fún mẹ́kúnnù tilẹ̀ lọ́dún kan sí nílé ayé ẹja panu pọ̀kí olóyè Sunday Ìgbòho Adéyẹmọ màní Àdìsá Májàsọ́lá mò ń pèrè ẹ bá ṣàdúrà fún kó pẹ́ láyé kọ́bọ̀ Olúwa mú jáde ní ọ̀run. We all wish you Sunday many happy returns. sọpẹ́ pa ò fojú sunkún ẹ̀ ọba ti dá ẹ̀ láre Májàsọ́lá happy birthday to you Ìgbòho Sunday ọmọ Adéyẹmọ. Aṣojú ẹ̀ á padà rọ́dún ó já sọpẹ́ pa ò fojú sunkún ẹ̀ ọba ti dá ẹ̀ láre Májàsọ́lá Àdìsá happy birthday to you Ìgbòho. Ayé lọ́jà akọrin mo tún ti dé akọrin ńlá ní ẹjọ́ kọrin kẹ́ni ńlá aṣojúmọ́ tó mọ́ òtìrẹ ló mọ́ afẹ́fẹ́ èyí tó fẹ́ òtìrẹ ló fẹ́ àṣepé wàá padà lé lọ́dún October 10th àyájọ́ ìbí ẹ̀ olóyè Sunday Ìgbòho Májàsọ́lá Àdìsá ọkọ tó yọ sí ọkọ rọ́pò àkùkọ tí ó kọ lágbà nílé ayé àṣà òkú nígbè lóró máa dìyẹ láyéláyé ṣé náà tí wọ́n dá sílẹ̀ dẹyẹ gúnlùgún ẹyẹ mìíràn ni wọ́n fi sun Ìgbòho kọ́ ení tere èjì tere ọdún ti pé owó bàbá Dámilọ́lá ti lé lọ́dún Ìgbòho Àdìsá Májàsọ́lá màrìwò gbénú ẹ̀gùn ó tún wá ń ṣọlá Ọlọ́run ló ti kọ́ pàgbébẹ̀ ṣọlá ibi ọ̀tá fojú sí ọ̀nà ò gbàbẹ̀ Ọlọ́run òjò yín Májàsọ́lá ti lé lọ́dún ó lé lọ́dún. Aṣojú ẹ̀ á padà rọ́dún ó ti já sọpẹ́ pa ò fojú sunkún ẹ̀ ọba ti dá ẹ̀ láre Májàsọ́lá happy birthday to you Ìgbòho Sunday ọmọ Adéyẹmọ. Olóyè Sunday Ìgbòho Májàsọ́lá Ṣọpẹ́ Lámì Akọ́dù òfọ́bọ̀ lọ́lá fẹ̀mí ẹ̀ sílẹ̀ fáwọn ọ̀tá ó tó lọ́pẹ́ àtọ́pẹ́ bí ìwé ewúrẹ́ ń wà lápáta ní kéèdálá ìwé ewúrẹ́ ń wà lápáta ní kéèdálá ìwò tọ́ta ń wò ẹ̀ níbi kò kú irọ́ ni ó máa dàgbà tún darúgbó lójú wọn ìjì tó jà tó wọlé tó nílé ń sunkún ó ń kígbe ó jomi inú àgbọn títí kò máa rí dànù ó kiri òjò tó rọ̀ sí kòkò tó kún lágbàlá ó rọ̀ sínú apẹ̀rẹ̀ ó máa kún àdìtú lọ̀rọ̀ ayé jẹ́fẹ́ ní lóye ká lè rí ẹ̀pẹ́ olóyè Sunday Ìgbòho Adéyẹmọ lọ́ba bìtà ẹni pẹ́ fẹ́ ṣe ìrìn àjò ṣèbórí ọ̀ká ló máa ń jà fọ́ká èrè ajá fún owó bàbá Dámi orí ti jà fún ẹ onídùúró ẹ Sunday Adéyẹmọ ṣèbọ́ Ọlọ́run ni kò fi ẹ́ pa wá lẹ́kùn ó ti dá ẹ láre ó má dẹ̀ ti ṣẹ́gun fún ẹ. Aṣojú ẹ̀ á padà rọ́dún ó ti já sọpẹ́ pa ò fojú sunkún ẹ̀ ọba ti dá ẹ̀ láre Májàsọ́lá happy birthday to you Ìgbòho Sunday ọmọ Adéyẹmọ. Olóyè Sunday Ìgbòho Májàsọ́lá akọni ọkùnrin akíkanjú ní ẹ ò jàre kò jọ mí lójú wọn ti ní kòkò tí ó jàta bí agbóná ẹni bá nírú ẹ Ìgbòho kò ní fẹ́ kí o kú láyé ògo àgbáyé ológo àkàndá kan tó kórìíra ìrẹ́jẹ ni ìran
ìránṣẹ́ kan nìyẹn tọ́lọ́hún gbé dìde láti wá gbèjà àwọn tí kò lágbára mẹ̀kúnnù olúwa bá ń ṣeré ẹ̀dá lérò pé bí ni nítorí ká fojú sùn ẹ kó lè ṣẹ lọ́ba fi forí ẹ pamọ́ síbì kan tí ẹ kọ́là kọ́kọ́ ọmọdé yẹn mọ́ Adéyẹmọ ọba ti gbé Musa pamọ́ fún Fáráò Fíráúnà ó ti gbé Ísá gòkè rí fáwọn ta ó máa nábì kúrò mọ́ kàrẹ́ Mẹ́dínà nítorí kan lè rí iṣẹ́ Ọlọ́run ọba jẹ́ ó ti kan ẹ má jà sọ́lá Sunday Ìgbòho àpọ̀màpọ̀n ọba tó nìyẹn ò ní padà lẹ́yìn ẹ Adéyẹmọ. aṣojú ẹ̀ á padà lọ́dún long ó ti life já sọ pé bá ò fojú sunkún and prosperity. ọba ti dá ẹ láre májà sọ́lá. Happy birthday to you Ìgbòho. Adéyẹmọ. Sunday ọmọ Adéyẹmọ. Congratulations Ìgbòho Sunday Adéyẹmọ ọjọ́ ìbí ẹ̀ tèmi kọ́ bá má fi ṣàṣe mọ́. Congratulations Ìgbòho Sunday Adéyẹmọ. ọjọ́ ìbí ẹ̀ tèmi kọ́ bá má fi ṣàṣe mọ́. Happy birthday fẹ́ni tó lè ní májàsọ́lá ni Ìgbòho ṣá Sunday owó bàbá Ádámì ni wọn kò rí kí ẹ kí Ìgbòho tẹ́tí o máa gbọ́ mi Àdìsá májàsọ́lá o Akínrògùn orí adé òrólú ọmọ òrò láwẹ̀ Àdìsá lọ́mọ aládé ṣẹfun òtòkò yóò rúbọ Sunday Ìgbòho ọmọ agúnyán tó kó bọ̀ wá bó ṣàdìsá ọmọ òrìṣà pẹ̀nà forí gàlégàlé òrólú Àdìsá arówó dẹrù ogun ẹni lájẹ ní bàbá yín lọ́jọ́ òun ò parọ́ lọ́jọ́ sí igbá orí ni wọ́n fi ń dẹ́mu mu eegun abuké ni bàbá yín fi máa ń tẹ̀ pa ìwọ ọlọ́mọ ẹni òbílẹ̀ jẹ́ pétépèrò láti dáwọ́ ẹ̀ bọ́lẹ̀ o lọ́jọ́ ọjọ́ sí àmọ́ ìpeleke ló máa tún fi ń peléke sí i olóyè Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ ọdọọdún là ń lórógbó kó pẹ́ láyé fún wa. Congratulations Ìgbòho Sunday Adéyẹmọ. ọjọ́ ìbí ẹ̀ tèmi kọ́ bá má fi ṣàṣe mọ́. Àfọláṣadé Àdìgún Kàbíràtù ni princess lamẹ́ríkà kọ́ńbẹ́kọ̀ rẹ̀ o lára olólùfẹ́ Ìgbòho ṣàní princess ó ní mòun kó lóye Sunday Ìgbòho aliaja wàhù àgbékẹ́ ní Canada ó lọ́pọ̀ ọdún ló ṣe ọmọ Adéyẹmọ long life and prosperity fún májàsọ́lá. Congratulations Ìgbòho Sunday Adéyẹmọ. ọjọ́ ìbí ẹ̀ tèmi kọ́ bá má fi ṣàṣe mọ́. Congratulations Ìgbòho Sunday Adéyẹmọ. Jàlá congratulations Ìgbòho Sunday Adéyẹmọ. ọjọ́ ìbí ẹ̀ tèmi kọ́ bá má fi ṣàṣe mọ́. Congratulations Ìgbòho Sunday Adéyẹmọ. ọjọ́ ìbí ẹ̀ tèmi kọ́ bá má fi ṣàṣe mọ́.